Ọmọ ìbàlà ẹ̀kẹ́ aleluya. Hallelujah. Ẹ jẹ́ kí a dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pa wá fún tó wà pẹ̀lú wa. Ọba tó mú wa wá sí ilé mímọ́ rẹ̀ lónìí. Ọba tó pa ẹ̀mí àti rẹ̀ mọ́ láàrin àwọn ọ̀sẹ̀ tá a lò kọjá. Nítòótọ́ lèyí fi yé wa wípé ọwọ́ ọ̀tún rẹ̀ ó ṣe agbára nínú ayé wa. A kíra wa káàbọ̀ sí ẹ̀sìn òní. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ìpele mìíràn láti fẹ́ parí ìpele àkọ́kọ́ nínú ẹ̀sìn ọjọ́ tòní tí í ṣe ìpele Ọlọ́run sí wa. Nínú ìpele kejì ni àwa sí Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀pọ̀ ni ò ń rí èrè ẹ̀sìn nítorí ìpele àkọ́kọ́ wọ́n ti sọ́nù. Wọn ò kà sí. Wọn ò rí rò nítorí tí wọn ò níbẹ̀rù Ọlọ́run. Ẹni bá níbẹ̀rù Ọlọ́run yóò ṣe ohun tí Ọlọ́run fẹ́. Kò kí ṣe ohun tó bu ara rẹ̀. Ẹ ṣílẹ̀kùn fún wọlé. Ohun tí Ọlọ́run fẹ́ ni ẹni tó mọ rírì Ọlọ́run yóò máa ṣe. Lè jẹ́ pé láti bẹ̀rẹ̀ sí láti wọlé títí fi di àkókò ẹ̀kọ́ kíkà. Àkókò ìfilọ̀ sí ìwàsù. Olúwa ń bá wa sọ̀rọ̀. Ohun tó fẹ́ látọ̀dọ̀ wa, ohun tẹ́ kí a ṣe. Kò bèrò kó o lọ́wọ́ wa ní àwọn àkókò wọ̀nyí. Nígbà tí ìwàsù bá parí ni a ó wá bẹ̀rẹ̀ sí fi títóbi Ọlọ́run nínú ayé wa nínú àwọn ètò tó kù níwájú. À ń sọ èyí ká tún ba lè gbéra wa sí àkíyèsí níbi tí a ti gbé ṣubú, níbi tí a ti gbé gbàgbé ìkìlẹ̀ Ọlọ́run. Ṣé ohun tọ́lọ́run fẹ́ fún wa là á ṣe? Ṣé ohun tọ́lọ́run ní ká ṣe là á ṣe àbí à ń ṣe ohun tó wara wa? Kó lè jẹ́ wípé nípa èyí tá à ń ṣe ni ẹ̀bí yóò wà fún wa tàbí àárẹ̀. Ọkọ̀ ló jẹ̀bi lẹ́yìn ẹ̀sìn nítorí wọ́n ṣe ohun tó wara wọn. Ọkọ̀ ló jàre lẹ́yìn ẹ̀sìn nítorí wọ́n ṣe ohun tó wọ Ọlọ́run. Àjọ wa ni pé kó lọ́ba ní jọ̀wọ́ kó fi ẹ̀mí ìjọ ìsara sí ayé wa tí a ń fi ní jẹ̀bi níwájú olórúkọ Jésù. Láì gbára ní àkókò, a ò rí bẹ́ẹ̀ ẹ̀kọ́ kíní àti ẹ̀kọ́ kejì ìrìn àjò kan náà ni. Ìrìn àjò kan ló bẹ̀rẹ̀ ní ẹ̀kọ́ kíní ló parí sí ẹ̀kọ́ kejì. Ẹ̀kọ́ kíní ṣàlàyé fún wa bí ó ti yẹ kí a máa ro gẹ́gẹ́ bí ọmọ ẹ̀mí. Nígbà tí ó sọ nínú àwọn ìwé rẹ̀, nínú àwọn ìwé ìyẹrẹ, Dáníwèé Mátá Àlùmá, ó ní pé àwọn ọmọ òkùnkùn wọ́n gbóni ọmọ ìmọ́lẹ̀ lọ. Nítorí kí ni àwọn ọmọ òkùnkùn kì í ṣe àwọn ọmọ ayé? Ní ìrònú wọn, ní ìṣe wọn, wọ́n ronú ju àwọn ọmọ ìmọ́lẹ̀ lọ ní ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n àwa a ti gbé Jésù rí jù, a ti gbé ìlànà ju ọ̀ṣọ́pá lọ. Kò ní ká má tẹ̀lé ìlànà, ṣùgbọ́n kò ní ká gbé ìlànà ju ohun tó ń pè wá sílé ìjọ náà lọ. Ẹ jẹ́ ìlú sí ilé ìyọ̀rọ̀ yóò yé mi. Hallelujah. Hallelujah. Kò sọ wípé nítorí tí a sì Jésù ká má rí bó ti yẹ níwájú rẹ̀. Kò sọ pé nítorí tí a débi Ọlọ́run ká tún má ṣe àwọn tó yẹ fún ayé wa. Ó wà là fún alẹ́sẹsẹ ní ẹ̀kọ́ òní láti ẹsẹ̀ kiri ní ẹsẹ̀ kẹjọ. Ẹ tó mọ́ bíi káwọn nìkan. Fọ́n oúnjẹ rẹ sí ojú omi. Fọ́n oúnjẹ rẹ sójú omi. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé nínú àdúrà Olúwa, ọba Olúwa ló pèsè oúnjẹ fún wa. There is nothing like bread being out of the family. Bí ọkùnrin ṣe máa sọ,
marry. Ah, when the woman died and the woman was the breadwinner, there's no divination of family. God is the breadwinner of every family. Ṣé kò wá yà ilé rí pé nígbà tẹ́yìn bá kàn rí breadwinner of family nígbà tó bá kú? Ṣé gbogbo ìdílé tí breadwinner of family àti fair family tẹ́yìn pé ìdílé náà parun ni ní òkè ṣe rere mọ́? Ìyẹn Ọlọ́run fi hàn yín pé ẹni tó bọ̀ kú yìí ń kàn gbéga kẹ́yìn lè rò bóyá òun ni ẹni gbéga. Bí ọ̀rọ̀ kan tó tò wá lánàá, ó wí pé gbogbo ohunkóhun téèyàn bá ṣe fún wa, a kò lè kà sí ìrànwọ́ Ọlọ́run. Kò sí ìrànwọ́ téèyàn lè ṣe fẹ́ láyé, ó lè fi ìrànwọ́ Ọlọ́run. Ìran lọ sí Amẹ́ríkà, Ọlọ́run rẹ̀ lọ sọ́run. Ìyá fún méjèèjì. Àbí ìran lọ sí Amẹ́ríkà, tún rẹ̀ lọ sky. Fẹ́ lọ sí lóṣùpá, Ọlọ́run lọ sí lóṣùpá, tàbí lóòrùn. Kò lọ sí ẹ̀ka gbogbo aṣọ fáwọn ayé gbọ́n ẹ̀rọ náà fi títóbi ẹ̀wọ̀n nìyẹn. Akọ̀yàsùn ẹ̀ fún wa wípé ó ń pa sàkíyèsí lóòrọ̀ yìí fún oúnjẹ rẹ sójú omi. The bread God has given to you, cast them upon the waters. Ìbí tẹ́bánikà máa ṣàlàyé ẹ̀kọ́ òní ẹsẹ̀ àkọ́kọ́ tàbọ̀ kalẹ̀ ìdìbò rẹ̀. Ìjẹ́ ìmọ̀ ìtumọ̀ omi, ayé lomi. Ló jẹ́ pé nígbà tí omi fẹ́ máa kọjá ayé ẹ̀ lọ́nà ẹ̀rọ ní Grafopo, ẹ̀rọ ní SPJ lọ síbẹ̀, ẹyin àtàbẹ̀rẹ̀ dára fún wọn lè mọ̀ pé nípa kékeré àwọn ẹ̀rọ ayé. Nígbà tó dẹ̀ débẹ̀, kò ráyà àwọn àtàdúrà tàbí ṣòwò, àbúkọ́ máa fá àwọn méjì abẹ́lẹ̀ kò nílẹ̀ àgbàdua, ó lọ àjọ ọba sún rárá o, ó ti gba ìkìlọ̀. Níìsí ìkìlọ̀ ló ń tọ́ ìbí rẹ wá lónìí. Ó jẹ tọ́nà fi fún ẹ fọn sójú omi nípa ohun tó tọ̀ ẹ́ wá lóòrè. Cast your bread on the waters. Kò ní pé mú oúnjẹ rẹ sínú ilé ẹnìkan. Òun ló bá tí ọ̀pọ̀lọpọ̀ yín bí àdúrà tó ga lẹ́yìn àdúrà rákẹ́ jẹ́. Olúwa àṣẹ sí wẹ́ẹ̀dì, àṣẹ sí Friday, àṣẹ sí Sunday, àrí bẹ́ẹ̀. Àdúrà tó dáa. Ṣùgbọ́n wá rẹ̀. Ṣé o fọ oúnjẹ rẹ sójú omi àbó o ṣe oúnjẹ ni? Ní àmì fámìlì jókòó. Òun tó kọ́ bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Tó kọ́ bọ̀ ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì lórí nìyẹn. Nípa tó bá ta sálárì fún ọ̀rọ̀ sí bí ẹ̀kọ́ òwúrọ̀ yìí. Galata 6:6. Ìrẹ́ tá a kọ́ ní ọ̀rọ̀ náà máa pèsè orí gbogbo fẹ́ni tí kọ́ ni. Ó rántí pé inú 70,000 sálárì nìyí lóòótọ́ máa di 7,000. January is the next month this year. Amazon Post Group ọ̀pọ̀ ilẹ̀ ní san. Gbogbo ti mọ in lára. Ilé ìdámẹ́wàá lù sí. Kò sí wàá kó sálárì ẹ̀ wá. Ó ti rí pé nígbà tá a fún lọ kí la máa jẹ mójú kan. Mo mọ̀ pé a máa ń ṣiṣẹ́ ẹlẹ̀. Ìbẹ̀rẹ̀ ọdún dẹ̀ ní ìpele ẹni ò san first fruit tó lọ san tight. Ìrìn àjò yẹn ò pé your first fruit comes first. Ẹni tí ò níṣẹ́ tọ́nà wá pèsè fún ní June. Ẹ̀ka ti fọ́sí nílò ọ̀dẹ yẹ rárá o. June ẹ̀ gbọ́ ní first fruit ẹ̀ máa wáyé. Your first salary yóò wá san fún lọ. Then from July you start bringing 10%. The other 90% wọ lo ni. Ó wá gba 70,000 as salary, ìyẹn 70,000 as sat as tight. Gbogbo 16,000 tó ti ẹ̀ dé tẹ̀lera nílò wọn àti ọ̀dọ́ tó fún ìṣọ́. Nítorí nípa ọ̀rọ̀ náà ta gbó lẹ́nu rẹ̀ la fi rìn. Kò nínú ìrírí sí wáyé cancel it is because ọ̀rọ̀ tó ń gbà ò lò. Ohun tó kó bọ̀ ọ̀pọ̀lọpọ̀ táyé wọn fi wà lójú kan. Ẹ̀bá wo mú àpò ìṣúra yín, ẹ máa rí pé ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ohun èlò ogun láti kọjú àìní ayé ṣùgbọ́n ẹ lò. Maybe due to one reason or another tàbí ìwà ìfẹ́ tí mímí ni màá ṣe, ẹ ti fi àwòrán tẹ̀ ń gbà. Ọkọ ni oṣiṣẹ́ sí ilé lẹ́yìn ẹ̀sìn Sunday sí, kò sí pé ẹ̀sìn ọlọ́run wáyé nílé ẹ̀. Láwọn ti ọ̀pá ló jẹ́ kojú àwọn agbára kéékèèké tí wọ́n pè ní when you work on only Sunday, Sunday worship. Bí ẹ kò ti bẹ̀rẹ̀ sí máa wo tíṣù wẹ̀ ti wáyé, kò sí lọ́wọ́ àgbà, kò sí lọ́wọ́ yín pé kò lí ò sí. Kò sí lọ́wọ́ yín pé wọ́n ti ṣe fún aṣọ rárá. Ẹ̀sìn wákàtí ṣé òun ṣe ń yẹ? Nígbà tá a kéré, ta tó gba ẹ̀kọ́ ẹ̀sìn wákàtí fún rántí, nígbà tá a ṣe kéré náà, a máa lè ṣe dájú ilé wa kọ́kọ́. Ẹlẹ́tẹ̀ẹ̀ bẹ̀rẹ̀ sí wákàtí
lọ́la gbogbo akáká ṣe jíjí lájú bàbá a má ṣe bá kékeré ilé bó ti mọ sàn fúwàkà lọ́ti church ilé láti practice fún sunday service ya báyìí sáré lókàn mélòó ni ló máa ṣe you turn yourself to jack of all trade tó bá délé ilẹ̀kùn fi ta plate bí máa ṣe bí lọ́dọ̀ máa ti kò kàfé pé o gbúdọ̀ kó o balẹ̀ fún ọlọ́run kò ṣó ẹni ilé ẹ ẹjẹ bí ọkọ o tún bẹ sọ. You leave the door of your house open and during the day when they call you maybe at your place they are come out come out to dapu or they don't see that come out so quickly okay and don't say bye bye she don't feel every day she's there go go live at any time if you go to Sunday so she put 2% of our color out of the 99% made more because you are not working in the power according to Oyaye. You are not working and whoever work in power will work in instruction. Ẹ̀yìnbá máa ní wọn agbára ọlọ́run á rìn nínú ìkìlọ̀ ọlọ́run ìlànà ọlọ́run látàlágbà ẹjọ́ sí sọ nípa ọlọ́sẹ̀ kí aláṣara máa sọ̀rọ̀ purpose ìbámu yẹn lẹ́gbẹ̀rẹ́ gbọ́rẹ̀ lẹ́yìn aláṣara. Ó ní I fasted, I prayed, I went to Ghana, I went to sea, I went to river. All of them are in vain, but I realize God is the God of principle. Ah! Lẹ́nu aláṣọra. If God work in principle, if you want to enjoy God, you must work in principle. Wow! Well, this is the best sound I've ever had in my life from a Pentecostal pastor. Because the lesson of today, pastor, we are Ishenio, Abubakar Shishu. But if I don't want to turn on that card before you leave red, go back to that scene. Why never do you go down? It's the one that's one. I'm not going to go to the other side. Why are you going to go to the other side? You go to Satan and yet, Satan will put a rich here. You go to the other side. Form Jerry, so you will be ultimately focused. Kí ló ń tọ́nà fún ẹ ní epín tó tẹ pa ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ṣó ń fọ sójú omi wọ́n máa ṣe ìfilọ̀ pé ẹ̀ka dá fún kọba ẹ̀ka dá fún kọba the only complain ìdá oṣù ọ̀dọ́ ti pọ̀ jù àmàdá dá mẹ́wàá àmàdá dá oṣù rà rí wọn mọ̀ pé ara oúnjẹ tọ́nà ohun tó túnmọ̀ fún ìlànà tó ti bẹ́ẹ̀ nìyọ. Tẹ́lẹ̀ àbọ̀dé sí fún ọdẹ sí lórí ẹgbẹ́ tẹ̀ lásán kọ́ àwọn ẹ̀dá wa ní ọdún ó tó kápẹ́ra lè fúnra wa ìbá ńlá yìí ṣùgbọ́n no I always taught you be focused in ohun tani kó dá 5.1000 má rí àsìkè má rí àsá kó máa tún fi ìjẹ dá nítorí pàtrí kó wá sọ ìtumọ̀ ibẹ̀. Bí ọ̀sán náà bá kún fún òjò. Bẹ́ẹ̀ni. Wọ́n sì tù dà sí ayé. Bẹ́ẹ̀ni. Bí igi bá sì wò sí àgùsù. Ó sọ ìgbà tún ló wà. Fi ìpín fún méje. Ìgbà owó tó tẹ̀sọ̀ náà nìyẹn. Nígbà tó wá fún ọdẹ sójú omi. Ẹ̀rọ alága yẹn sùn nígbà méjì. Ó máa lọ jẹ abọ́ lábọ̀rún kẹta. Fi ìpín fún méjọ. Nítorí tí ìwọ kò mọ ibi tí ó wà láyé. Rúbíṣì ló kà fún mi yẹn o. English Bible kà. Give a portion to seven. Seven. And also to eight. And yet. For thou let not what evil shall be. Evil rẹ ní ibi. Torí pé ọmọ ibi tó pọ̀ fún ẹ nígbà tí ibi ẹwà dé 743 ìṣẹ̀lẹ̀ ó wá ní ìgbà tí ìjọba bá dé kẹ́mayọ kẹ̀sì gbàdúrà. Nítorí kíni ó ti fi ìpín fún méje nígbà kan rí padà wá sọ ẹ nígboyà mo máa dáwọ́ sọ last month mo máa dáwọ́ fún ẹ mo wá ní ọmọ mi ó ní cancer wá sọ pressure mi irúgbìn cancer tó fọ́ dànù ó ti dá rọ́ọ̀kulẹ̀ lọ́rùn mi wọ́n sá ẹ pé èyí ti wá ní. Ọmọ agbẹ́bọ̀ ọ̀pọ̀lọ̀ kan wọ̀nyí. But you are so parochial minded in your life. Rárá o, mi àmì salary mi o. O ti ní bọ́ọ̀dẹ̀ tó salary yẹ kó tó dé. Tí o dọ̀rọ̀ pọ̀ ẹ mọ́, máa wọ̀ ẹ́. Ìwọlẹ̀ kọ́ ìgbà ó jẹ́ tí ìbẹ̀ ta ló ń. Ẹ̀kọ́ kẹ́ ẹ̀mí ilẹ̀ kọ́ ìwáyé fún Adónì tó sọ nípa ibi. Ó tún sọ nípa ìmọ́lẹ̀ nígbà sọ Vasemu, ẹ bá mi kà. Truly, he like the sweet. He like the sweet. And the pleasant thing, it is
Bẹ́ẹ̀ni ohun tó dá láti wo kàwé. Bọ̀ sí If a man lives many lives, if a man lives many lives, and rejoice in them all, and rejoice in the life he is living, yet let him remember that the days of judgment. Remember, Ranti. For they shall be many. Momo, Ranti, what is the record? Ranti, Ojo, Ewe, O, Niba, Ojo, Ibi, Moti, De, Monje, Su, Nomba. Oba, Re, you look up. Ranti, Nitori, Ojo, Ibi, Po, Waki. Àwọn ẹ̀rọ tó ń pa fún àwọn ẹ́ńtàmì máa ń jẹ ìdísí máa ní ìdí gúrù ẹ̀zọ́ bá dé kúta ìṣò jésù kò jésù kò tún sọ ní testament just 16:33 inú ayé ẹ ò rí ìpọ̀jù ṣùgbọ́n ẹ̀rù tún ká kò ti ṣẹ́gun ayé ìṣẹ́gun náà wá sí ó wá tún tẹ̀wá nínú ìṣẹ́gun revelation 3 ẹ̀wá ní kàrí revelation 3 sí pastor 3 kọ́ dàbí 20 ó wá sọ irú ìṣẹ́gun tó ń sọ ó là fún akóbalẹ̀ yé wa. Kí ló sọ? Twenty. Yíyẹ sí mo dúró ní ẹnu ilẹ̀kùn. Mo sì gbọ̀kùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi. Tí ó sì ṣílẹ̀kùn. Èmi ó sì wọlé tọ̀ wá. Ojú bẹ́ẹ̀ lọ. Ogun méjì ló wà. Ogun ilẹ̀kùn àti ogun ẹnu ọ̀nà. Ìgbé méjèèjì la máa ń sílẹ̀ lọ́jọ́ pẹ̀lú ẹ̀sìn ìjọ and the gate. A máa ṣí jọ ní 5:30. A máa ṣí gate 6 a.m. Tó wá ní sílẹ̀ pẹ̀lú ẹ̀sìn. Ogun méjì wá dídé dógún ní àfẹ́jì alágbájá ìlónì. Wọ́n nípa ìsìn wá dá kẹ́wẹ́. Torí àwọn tó képe ló àwọn tó képe ló. Psalm 5:3 ó sọ ó ní ohun ìwò ó ní kùtùkùtù òwúrọ̀. Ṣùgbọ́n ìwọ ti fi ṣó kọ́ra ẹ̀ kó o fi ẹ̀sìn òwúrọ̀ kọ́ra ẹ̀. You live in love your life open every day. Go to work. Don't worry. It is your own age you will know you are serving woman, not God. You have been worshiping woman. Why not after that retire from government pastor's work? They will tell you the secret. 7 to 7, 7 to 7, 7 to 7, 5 years. Realize you have not been doing anything in your life. You realize your life has been in vain. Only God or celestial Jesus Christ can help you to reshape your life. By all this that He has given to us, all these tenets, do this. Pẹ̀lú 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 ta máa ní ká ṣe ìṣèjọ́ bí a. Mo náà ẹ̀ tẹ̀jọ́ kẹ̀ wò rí bẹ́ẹ̀ ni ká kẹ̀dá ó fún tẹ̀lé kò fún olùṣọ́. Ṣé o fẹ́ kó sọ̀rọ̀ àìjà bẹ́ẹ̀ mo fọ́ ẹ̀? Wá ló lè dá. Ó ní báyìí. Mo rántí òótọ́ ọjọ́ òkú bá dé, o máa sọ àṣeyẹ fún mi, àgọ́ àlùfà kò lè gbà wíwọ ẹgbẹ́. Tí ọjọ́ ìbẹ̀rù náà bá dé, àgọ́ àwòrán tó gbẹ́kẹ̀lé kó lè gbà nítorí ìkìlọ̀ kan ló mú òun yẹn wá. Ṣùgbọ́n torí pò ti ka òun náà sí, wá ló ka àwọn èèyàn sí, kò lè ṣe lábẹ́ òun náà, ṣọ̀rọ̀ kò lè ṣẹ́ lórí òun náà. We must be very, very careful. As the children of life, gẹ́gẹ́ wọn ìmọ̀ lẹ̀. Má fi rẹ ẹwẹ́ tí ò ní nǹkan ṣe. Ìrẹ tó gbé gbòòrò dání, má fi rẹ ẹwẹ́ tó gbé bronze àbí silver dání. Wúrà ló wà lọ́wọ́. Ẹni ká ṣe lè ó lè kọ́ tí wọ́n máa dáná sọ̀rọ̀ sí nílé àná. Ó gbọ́dọ̀ dáwé lásán, òun bá ìbò fẹ́. Fọ́nrán bá ṣe ìgbẹ́ wa ní ìgbàlọ́ jókòó nílé àná. Alàgbà kí ló ṣẹlẹ̀ kí omi kan dẹ́sà sọ̀rọ̀. And God will respond. Níbo ló wà? Níbo ló wà ní first verse? Now, go to verse 3, no. I think 4. Now, verse 3. If the clouds be full of rain. If the clouds full of rain. They empty themselves upon the earth. Kawe. And if the tree fall towards the south. Or towards the north. In the place where the tree falleth. There it shall be. Kawe. If that observe the wind shall not sow. If that observe the wind between one another near. And don't get the affair. Kí lè mọ̀ tó dáwé fẹ́ràn tó tó kó fún yín? Òun ni àwọn ìkìlọ̀ àwọn ìlànà táwọn ìjọba ayé gbé kalẹ̀ fún yín. Tẹ́yìn wá lóbi ẹ̀ ẹ̀dì ríṣẹ́ níbi iṣẹ́. Ẹ kíyèsí ohun tí wọ́n sọ lẹ́ẹ̀ṣẹ̀ lè fún mi. Nígbà tí bá dá owó yìí sí, a kò 20,000 sálárì yìí. Bàdé tó san owó lé. Lálọ́ ní sáà tó gbẹ lọ́yà àdìgbò fún mi ní ìwé owó. Kọ́
o ni rupin fun osu kan ti agbara yo wa dide ki lo fe so so ile. I told you, your house is a land. What you sow here, you reap in your house. In fact, you start reaping from God's presence. She got to look for fruit in the only lo mo lo ka. That is the problem. In case what did I mean one be? What did I mean promotion in the church? What did I mean church? Oh, that, Nibi. Why did I mean promotion in church? Yeah, not only lo, Trigo, yeah, that way no call you as well as the mission. Why did I mean church? Rara, it's time now for project now, but you are one job. She got to look for 5 minutes, on to she, Nibi. Lógi lè rí ìrìn ìgbà nínú ayé nípa bẹ́ẹ̀ kó wá sọ lọ́n jẹ ní èké o sọ̀rọ̀ rẹ̀ tó náà fi rán wò ní sí ẹgẹ́ bí o tún lè wá sí iṣẹ́ ẹ̀rù àti gbọ́n ti pẹ́ pẹ̀lú wá sí bẹ́ẹ̀ ohun tó máa dàbí ẹni bẹ́ẹ̀ ni tó kò ka ọmọ náà sí kó rìn bó ti yẹ oúnjẹ dàmú lójoojúmọ́ 20,000, 30,000 tá à ń fún èlóṣooṣù èlójoojúmọ́ ìdánlọ́dọọdún kò fọn sórí omi ó ń kí pẹ̀sínápò. Mo tún wà ká ṣe oúnjẹ mọ́ndé mo ní ọkùnrin owó ọkùnrin lè ní rẹ́kọ̀d ipò owó tún lè ọkùnrin pé give me record that million ó lè mi the wife can have account for every money this one for the husband you can never. Bí wọ́n kí ẹbí àpèjúwe ọlọ́run tó pèsè kò ní sí kankan tó máa ṣílẹ̀ ṣùgbọ́n tó bá ń gbó pèsè ẹ̀kún pẹ́rẹ́ báyìí akọ̀ṣe wọn lẹ ẹni bá wà kọ́ ẹ ọmọ ẹ ti gbà pé mo lọ. Fákọ̀máde olùṣọ́ ọmọ àti àwọ̀kọ̀ ti jẹun ẹgbẹ́ ìjọ ló máa ká tí mo lò fún lówó ìgbóhùn àti ìtara fún àwọn tó ní ìyẹn ní ọkọ lórí àkóso gbígbé kó dà ṣé kò tó yọ fún ìyẹn máa máa ṣe lọ. Ohun ló lè lọ nígbà ìwọ sọ ti ní kèsè it is my life bẹ́ẹ̀ and I thought you everyone that work in the mentality of it is my life can never come to something in life. You can never amount to something, not even broom. You can never amount to it in life. The life does not belong to you, it belongs to God. So you walk in the instructions of God, not in your own instruction. Hallelujah. Hallelujah. Oh, hallelujah. Hallelujah. Oh, my John, hallelujah. Hallelujah. Nítorí kò wá kí èsì àwọn kan wọ̀nyí ni mo sọ pé ẹ̀kọ́ kìíní ó parí ẹsẹ̀ kọ́ kejì. Mo wá ní nígbà tí mo tàn yín wá ẹ rí àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ àwọn ará wa kò wọ́n ní ìrànlọ́wọ́ àbíṣe ìpìlọ̀ ẹlẹ́gàṣẹ́báyìí ṣùgbọ́n ẹ̀wù èmi ò lè ṣe o tí nígbà tí mo rí bẹ́ta wọn lè rí tèmi rò nígbà tó bí kẹrin tí n kejì fò lọ wọn rí tèmi rò wọn ní malábẹ́ nìkan ó ti gbàgbé ẹ̀kọ́ kejì jésù kan ló máa gbà lọ́wẹ̀ àárín wa ló ti máa ṣùgbọ́n bákan méjì ní òpin ìrìnàjò náà ó ní ìyá àìdípẹ̀kú tàbí iye àìdípẹ̀kú the choice is yours you are free to choose anyone wòlíì kò lè yan fún ẹ nígbà ìjọ ọmọ ẹ nílò gbàdúrà ní òpin ìrìnàjò ẹkọ lọ lè jà nílò tí wòlíì kò máa gba etí ẹ oṣù tó bẹ́ẹ̀ sẹ ìwọ ni wà á rìn ní ìjọ ọmọ yìí ti ní tòótọ́ láyé yìí láàrin wa lọ́jọ́ wéèkì ìpínlẹ̀ àwọn àdìsọ́ pé ìyá ìyá dáadáa ni ohun báyìí ló ṣe ohun báyìí ló ṣe ohun báyìí ló ṣe ẹni kí èsì ọjọ́ orí àwọn ọjọ́ ṣàtúnṣe pé wéèkì ìpè àwọn tó máa wá kì í ṣe gbọ́n ẹ̀bùn ẹlòmíràn tẹ́ ẹ̀ mọ̀ rí lọ́ta ẹ̀jẹ̀lò tí ìyá ìyá lọ́wọ́ ìṣòro fún fáyẹ̀sì kó wá kò wá bíà ìgbọ̀nà wá débi ìyá ìṣe kọ́ bá orí àwọn ẹlẹ́rìí méjì wà lọ́jọ́ náà lórí sábẹ́ẹ̀lì bí ayé ṣe kú fún ìjìnlẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ẹ̀mí a kú fún ìjìnlẹ̀ tó yẹ kí a tẹ́tí láti gbọ́ láti nínú rẹ̀ kábàlẹ̀ di ìrìn àjò wa cast your bread upon the waters ẹ̀rí ó lóòótọ́ lè fi méje àti méje ṣàpèjúwe o ṣùgbọ́n ó ti bẹ́ẹ̀ lọ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ayé láwọ̀ ẹ̀dá owó alẹ́ ṣọ̀tẹ́ ní sunday 7 náà nì ìgbà ìmọ́lẹ̀ ìkọ́lé ìrìnàjò torí àánú ọgbẹ́ okay sorry 6 ìdámẹ́wàá 7 yẹ láti mọ owó tó níyànjú ṣọ̀ṣì àyẹ̀wò sẹ́ni gan nígbà tí mo lọ sí èsì gan ọ̀lẹ́ka kò ṣe ọ̀rẹ́ gbẹmílẹ́kẹ ọ̀rẹ́ báyìí tí mi kọ́ má dùn mí ọ̀rẹ́ kílọ̀ kìnìkan
ti won sele a to le fun e leye atun to mi jade eh ni ko wa da ni ose oni le ran lowo eni ma tu ko se ti ko ti mo ko se no be papa rada advice ma je ki e mi a no ko bi o to ba to apoku kore lati fi ipin meji mejo without looking back because of that is coming, and when those days arrive, you stand on your feet and speak, and he helps you respond. And Balagra, who know by me, Joe, and me last day she would talk, knew it, we were at the room, and I'm going to go to the bar. They were, I mean, for Jesus, when he had a ticket, and policy. To ma pada fi han si ipo ise njojo ale jojumo loni ko ra ko gba ile rume lojo na aye wa a so fun adodi ko le wa na ko sile ati ki ise ra pa gbe owo ebi nitori awon ohun ita nse ta fi la bu fu mo so ko ni je ko ta se wa so bi mo ni sele ta wa mo ti awon ba la wa se nijo mimo won ki ri ba fe ra le pa fe ko ni won ki ri lo mẹ́sẹ̀ náà fún ọ pé ìjọ ọmọ ìní o ẹni kan fi lè lọ ẹ o má fi ẹsọ̀rọ̀ ṣùgbọ́n ó dé ọmọ house bí rárá o ẹ̀rọ spyland ìwé ìtọ́ ṣe fún ilé ní rẹ́díò sí estate ìbúrújẹ tó ń ṣe báyìí nìkan ó máa fẹ́ ní tífà ẹ̀pọ̀ ẹ̀ má fẹ́ ní ìsìn ẹ̀ àwọn ìyá bàbá orin o láyé ìjọ yẹn wọ́n rí ti church o àti ara wọn fi rárá o lágbàdégbọ́n ṣe rédíò nípa bẹ́ẹ̀ ọlọ́run máa ń dànù àwọn òṣèré nílé òun gbọ́ wọn lékè tá a lè kà tá tó jẹ́ ẹ̀rí táwọn ọmọ ìṣẹ̀lẹ̀ ṣùgbọ́n sí ìdíjẹ́ ọmọ àwọn àmì sí fíṣọ wàrà sí ní ọ̀pọ̀ lẹ́yìn tẹ́kọ̀ọ́ ní wáṣí ọ̀ṣì wọ́n rí pé àpínlẹ̀ máa ti fọ́ ẹ̀kọ́ sáyé torí prọfẹ̀ òṣìṣọ́nù òṣìṣọ́nù máa ṣe kẹ́rọ̀ púpà nílò nípa bẹ́ẹ̀ àwa làágùn fún ìṣeré ìpínlẹ̀ wa that's where we are now torí àárí ara wa nínú ara wa mọ́ kí là ń rí àárí aya wa nínú ara wa àárí ọkọ wa nínú ara wa àárí ọmọ wa nínú ara wa àárí àlè tó ṣe wọ ọjọ nínú abẹ rárá o àgbà yìí gámẹtì ọba rẹ tí ó wà kó sì bẹrẹ gámẹtì mẹsì kó lè wà ìyá àtẹgbà kó fún àtẹnumọ kó lè dà jí ẹnì àbújọ lọ sọ fún rárá o wọn ti yí bẹrẹ pẹlẹpẹlẹ ìwọ nínú ẹ rẹ gbọdọ pín sí ẹ that is the mentality we watch the sẹlẹ as a whole nípa pé ẹ wọlé ọkọ àṣírí wa wọn kì í lá sára wa. Check yourself. You want God blessing. It's better you go back and adjust. You mentality will be so low. She mentality me and my family. Me and my husband. Me and my friend. Only me and Usho. All those mentality can never make you somebody in celestial church of Christ. You can be someone for 10 years in that mentality, but I can tell you honestly that the end time, which is old age for such a person, oh my father, see you share the point. You know, the man on that show, I don't sell it. Be very careful. Celestia is not a place you just went to in life. Learn about the church. Hallelujah. Hallelujah. Ro kí o tó ṣe òró tilẹ̀ o. Bí o mọ̀ ọ́ tọ́, bí àbúrò ló pa àmì yé rẹ̀ bẹ́lá bájì. Ro ètò sọ fún ẹ lánàá yẹn ro kó tó ṣe. Ètí mo sọ fún ẹ má ti ẹ̀rọ padà sí ìdàánú. Bọ̀bọ́ ìsọ̀bá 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 ìlú tẹ̀ wá dà wà lọ́pọ̀lọ́. Kí o tọ́ ẹ̀ tó bá kí o tọ́ lọ́rù. Wọ́n á pè é fún ẹ. Àwọn òkè ní tòótọ́ ètò sọ ni tiwa níbi. Celestial is a place where you enjoy God's blessing if you walk in a true mentality. Mentality of for boy, you go at a point of law school. Almost here, but don't shop of law school. Oh, this house, I'm at a law school, oh, this house, this. She go on the mirror, what am I getting? Are you mad? I know that I know the real world. I'm going to ask you, and I'm going to give you a shallow.
kí ẹ̀rọ dáṣọ bọ́ ìlú. Bó o ti ń gbé ọkọ̀ rẹ̀ sí ìbò ni pé o fẹ́ lọ pẹ̀sẹ̀ntì wájú ọlọ́run kó lù wá lágbájá ìwò lọ skul kó dẹ̀ kó wa nínú ìjọta bọ̀. Bọ́ǹsì rárá o, ọmọ tèmi gbọ́dọ̀ nípa kó lọ àwọn skul olóyìnbó British Colonial Law Schools. Máa wọ̀ kó máa lọ máa dé, ṣùgbọ́n ro kí ni ọjọ́ alẹ́ padà níṣẹ̀lẹ̀ yìí. Sílẹ̀ a máa ń ra wa nínú ara wa. So tálàgbà yìí, tí máa ń gbọ́ tálàgbà ní mọ́tò máa ń lè ah èmi ò tí pọ̀ tó pàṣẹ máa ń nìyẹn. Wọ́n ẹ̀ ti ní ṣùgbọ́n wò ní pápá rẹ̀ láti ní òtí ní òun rẹ̀ gbọ́dọ̀ nìyí. Ìgbẹ́ wọ́n ti ní wọ́n ti balẹ̀ òun ẹ̀sọ́ rẹ̀ ní lọ́ọ̀dù lórí ṣọ́ọ̀ṣì. Àwọn ọ̀ṣẹ́ wọn ti kí ni ọ̀ṣẹ́ wọn ti pọ̀ níjú lé lórí. Ṣé wọ́n máa bá kàtídrà lọ, kàtídrà pọ̀ ní eré àdáwà Yerusalem, kàtídrà kan ní Jésù kọ́, kàtídrà kan ní orí. Káàrọ̀ wo gidigidi, ìgbà ọ̀la fẹ́ ṣe àwọn wọ̀nyí dà. Káàrọ̀ ká padà sí ojúmọ̀ ìgbà nì tí ìwé yóò ti wá fún wa. À ń gbàdúrà fún òní ní méjì mẹ́ta sọ ọba tó bomi rin irúgbìn. Irúgbìn tó ti fọ́ sínú ọmọ lónìí tó jẹ́ ọ̀pọ̀ obìnrin ayé wa. Bí ó ti fọ́ obìnrin ayé wa gbogbo ẹ̀gbọ́n ayé tó lè fẹ́ sọ yín sókè láti fọ́ ẹ̀gbọ́n náà pàmò ayé wa lónìí nípa agbára ẹ̀ká pa wọ́n ro. Ọba yìí tó jẹ́ ọ̀pọ̀ ràn wá lọ́wọ́ tí ìjọ ìka má sì ṣe Jésù Olúwa wa.